wabeika kodiki. Láàrin ọba tó dá wa àtọlọ́wọ́ ọba àti àwa àti ọlọ́run, ìròyìn náà ni ó ń ṣe kí ni. Tẹ́lí á ní òun sún mi. Òun ní òun máa kọ ètí ń bá jẹ́ gbogbo ohun tí ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yányá. Òun ní òun máa kọ fún wa. Iná sọ̀yọ́ dẹ́dẹ́yà ánìwé fàáṣọ àyẹ̀wò àlùmọ̀ kárí. Ọ̀rin tí ń jẹ́ irun, òun ní òun máa kọ bó ti bá jẹ́ ìbàjẹ́. Ìwọ̀n tó jẹ́ tí ó máa kírun ká mọ balú níbi ilé èèyàn. Àgbọ̀dọ̀ jẹ́ tí ń kírun ká tó gba kọjá pé ní òun ní òun máa dèèyàn sínú. Nínú táwọn ibi jẹ́ àmọ̀ ni wípé. Béèyàn bá dé tí bá máa ń dèèyàn nú tó bá kírun ọlọ́run nígbà wọn yẹn. Tó ń tọ́jú mọ̀ tẹ́lẹ̀ ọwọ́ àwọn ọ̀fẹ́ máa dèèyàn sínú tó. Irun yín máa ń kọ gbogbo àwọn kọ̀ọ̀bá yìí fún èèyàn náà. Wọ́n lé àsìkò ńlá akúbárù wọ́n lọ àwọn èèyàn alẹ́ máa tẹ̀sán òun. Wọ́n lé àsìkò ńlá ọ̀rin tí ń dé èyí tí ó fi lágbára jù òun náà ni ká má gbàgbé ìrántí ọlọ́run. Òun ló fi tóbi jù. Wọ́n lọ àwọn èèyàn alẹ́ máa tẹ̀sán òun. Ọlọ́run wa ni òun tún mọ nǹkan míì tẹ́ tó ń ṣe tó tún dára tó tún rẹwà. Tí yóò tún máa jẹ́ tí yóò tún máa tẹ́wọ́ gbà nínú iṣẹ́ yín. Ọlọ́run ní òun tún mọ̀ án náà. Kọ́lá tààlà àfisù aláṣọláwàt wàṣọláwàtò lòwòsítọ̀. Ọlọ́run ní láyé kọ́ ni tí. Láì mí Ọlọ́run ní kí ni ẹ ṣe kí ni. Àfisù aláṣọláwàt. Ẹ sọ ìrun wákàtí márààrún. Ìrún wákàtí márààrún ẹ kí lásìkò ẹ. Ẹni tí kìí bá kírun òkú èèyàn lẹ́ni yẹn. Àbí kí ni ìka tó fẹ́ fi máa dúpẹ́ fọ́lọ́run. Òròjú ni kìí jẹ́ kọ̀pọ̀lọ̀ kò yẹn fẹ́ kírun. Ká bọ́ sókè ká bọ́ sílẹ̀ látara jíjẹ múmu. Ń jẹ́ ká gbàgbé àti kírun lásìkò ẹ̀. Ọlọ́run ní ẹni tó bá wá lè gbìyànjú tó sọ ìrun tó ki lásìkò ẹ̀. Wọ́n sọ lẹ́yìn àtúndì òwúsítọ̀. Ẹ kí àyè ńlá ẹ ti máa sọ tánkì. Àṣùbá ẹ máa sọ tánkì. Áṣù ẹ máa sọ tánkì. Mọ́ngìrì ẹ máa sọ tánkì. Iṣẹ́ ẹ máa sọ tánkì. Kẹ wá kí lásìkò ẹ yẹn. Ọlọ́run ní tó máa dára jù ní o. Ṣùgbọ́n lẹ́yìn yẹn ẹ sọ ìrun kan tí wọ́n pè ní irun. Wọ́n sọ lẹ́yìn àtúndì òwúsítọ̀. Ìrun àárín. Wọ́n kú mọ́ lè ibẹ̀ ló ní wíìdì ti pass. Torí ó ní wíìdì tí ó ṣe láṣìírí láàárọ̀ ló ṣì ṣe lẹ́yìn asiri. Ǹjọ́ pé àsìkò asiri yẹn àwọn mọ̀lẹ́kà kan ń bẹ tí wọ́n bá ti gbaṣẹ́ ní àlìfájà ni. Tó bá tún di ẹ̀yìn asiri àwọn míì ń bọ̀ wá gbaṣẹ́ lọ́wọ́ wọn gbà náà. Torí mo rí ká ń ríka pé ọlọ́run béèrè lọ́wọ́ àmàlẹ́kà ibi tọ́lọ́run fẹ́ràn wá ní yóò máa béèrè pé báwo lè ṣe fa àwọn èèyàn mí lẹ̀. Àwọn ọmọ fèsì pé àwọn fún wọn lẹ̀ lórí iṣẹ́ rí ni wọ́n kírun àṣùbá lọ́wọ́ wọ́n kì í tánà lákùn bẹ́ ẹlòmíín tó rọ́pò àwọn tó wà mẹ́ tẹ́lẹ̀. Wọ́n tún kírun ásìrì lọ́wọ́ àwọn tó wà mẹ́ ní àsìkò fájìrí àwọn náà wọn tún kó mẹnu ní oṣù gbaṣẹ lọwọ wọn. Iná náà wá dùn. Tàbí àsìkò yẹn àsìkò gbàdúrà ni ọlọ́ni àsìkò yẹn ẹ sọ àsìkò náà dáadáa. Kú ní láì kọ́ ní tí. Wọ́n kú mọ́ lè dá ikọ̀ ní tí. Ẹ gbìyànjú ẹ̀yin náà ẹ tẹ̀lé tọlọ́run. Ẹ dìde ẹ tágìrì. Báwo tó tẹ̀lé tọlọ́run ti tẹ̀lé tọlọ́run ẹ̀yin náà gbìyànjú ẹ tẹ̀lé wọn bẹ́ẹ̀. Akimi sọláta lèkí olùkí ṣáàmùsì rẹ̀ ọ̀dọ́sọ̀kẹ́ lẹ́yìn. Ó ní wàá gbìyànjú ẹ kírun wákàtí márààrún. Ẹ rí ọ̀rọ̀ yìí. Ó wáyé nínú Al-Qur'an fún Anabi Muhammad. Sọ́dọ̀dọ̀ àyà sọ́dọ̀. Anabi ló wá ṣàlàyé ẹ̀ fún wa.
lo je ka mo iyato olon kan ni akimo salata e kin o likini lidu lo ki chamsi e ti ni gba to mo ba ti yo ila kasaki layli ila kasaki layli titi di oru mo se wa niye ti awon akin wa ni se mi mo ni ana bi lo se wa salaye sallallahu alaihi wasallam naam wa qara'a al-fajr ojo ojimo gogo ojo ojimo nbi lasu ba la ma kalu qur'an ei te mo tele ke ya ma kai na ma ba ka da akimi salata tarafi allah lai mi mi o se lagbara to olon ni e kirun tarafi allah e ki nigbati orun ba ti yo ti ma tele ba ti ma wasulifa min al-layl kewa kibe titi di oru inna al-hasanat yusyibna sayyi'at ori gugu dandajo en ti ba mo se dada yusyibna yusyibna sayyi'at no ma ka gugu ti ma je aburu o ba ti se dada yo kan o fi gba mewa mo ti je mo wi pe awon mo ni ka bi ni bi ni nbe pelu wa ta ko tun nbe ti o mo ko pe ta wa se dada o bi se ki se dada ni o ma ko le ko se wewa o wa saburu igba to se daburu yen la kokon won ni ti ko to ba dale ke je o tutu se won ni ti ko to ba wa se le ke ta wa se wa ko le ko saburu kan soso o wa ni ise dada yen a mo kile a gogo ti n ba nje aburu fun yen hasalika zikra li zakiri eleyi o iranti lo je fun gbogbo en ti o ba je ni to ba leti ti ba mo fe ngbo oro olohun wa qala rasulullahi sallallahu alaihi wasallam al muhammad o fu salaye bi man afsa ala khamsi o le ni to ba le gbeyanju bi kamal iru wakati mara an to fe ki tó ti bí kàmọ́rì tọ̀húrì tó wá pé pẹ̀lú mímọ́ aṣọ tó wọ̀ ọ̀hún mọ́ kò yàgbẹ́ kó mọ̀ tàǹbà nígbà tó yàgbẹ́ tó tàǹbà ó fẹ́ tọ̀ ó tàǹbà ó ń ṣàṣepọ̀ bóyá ọkọ sí yáyá ó wẹ̀ ó wọṣọ tó da ó wá tún ṣàlùwàlá nígbà tó fẹ́ kí àwọn ọ̀run yìí wọ́n mọ̀ wá kí tí ìhà tó wá tẹ̀lé gbogbo àwọn àsìkò ti wọn kírun náà káàdà tí lọ́hù nọ́ọ̀ràn àwọ̀rọ̀ hàn náà ọlọ́run ní irú ẹni àdámàmà sọ wípé káàdà tí lọ́hù nọ́ọ̀ràn ẹni yẹn ti di ẹni ìmọ́lẹ̀ wọ́bọ̀rọ̀ hàn náà yóò sì mọ tó jẹ ẹ̀rí ìgbé yóò mọ àmọ́ jẹ́rí ìgbé èrò yìí náà ni ó mọ jẹ́rí ìgbé yóò mọ jẹ́ àwíjàre lọ́jọ́ pé jà kíámà wọ́n dọ̀ yáà ẹni tó bá wá lọ lára tó ní rẹ̀wúrẹ̀wú gbogbo ìgbà tí wọ́n ń pààrọ̀ tì ẹlòmíì asopá nìkan ní máa ń kí ẹlòmíì ìjọ jímọ̀ nìkan ní máa ń lọ kò ní lọ kankan ọlọ́ni ẹni tó bá wá ń ṣe báwọn. ó ṣúra ẹ amálọkìyà àti máa fẹ́ràn ọ́n ó gbọ́dọ̀ ẹni náà dìde níjọ̀gbé nàìjíríà mà máa fẹ́ràn ọ́n pẹ̀lú àwọn ìjọ ibi ọ̀rọ̀ anabi musa pẹ̀lú fìlọ́nà la fẹ́ bọ́ sí irú ẹni bẹ́ẹ̀ ó ń gbèdè ní pẹ̀lú jọ fìlọ́nà ẹ sì ti máa bọ́ lọ́rọ̀ fìlọ́nà jíjẹ ẹ ti máa kọ́ máa náà ni wàhálà àti amánà wà ó bẹ́yì àti ó bẹ́yì bọ́nà kálá tó jọ máa bọ́nà aláàfù irú ẹni bẹ́ẹ̀ ó ń gbèdè pẹ̀lú ẹ náà kọ́lá ṣáàyàn náà kún lílọ àwọn wọ́tọ́wá yíya àfisàn. ó ní dákun gbìyànjú o àṣẹ tí wọ́n pa wá láti gbé ká mọ sí lọ́hùn wọ́n ká mọ kí ìwọ̀n gbìyànjú ọ tẹ̀láṣẹ náà. wàhálà sọ yáà tí wọ́n kọ̀ gbogbo tí wọ́n kọ̀ fún wa
kọsi gbẹjọjú kọ sọ ìrun láti máa kí àsìkò ẹ. Wàá lọ sọ̀rọ̀ àti. Ọ̀wá nítorí pé ní irun tọ rí yẹn. Mo wá àti bẹ́ẹ̀ni. Oyin máa ń ṣe kí ni? Òun ni ìkẹ́kọ̀ọ́ ló jẹ́. Wọ́n máa fi sọ. Wọ́n máa fi sọ. Fún ẹni tó bá ń ṣọ, tó ń ṣọ, tásìkò ìbá ti tó, ó ti gbogbo tó ń ṣẹlẹ̀. Ìlú Mọ́kà, wọn ní kankan tó lọ ṣe fún wọn jù. Nítorí pé wọ́n àsìkò tírun bá ti tó ń fò wọ́n tó ń ṣẹlẹ̀. Wọ́n ló ti sọ ọ̀bùn wọn, wọ́n á kírun yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mọ́kà wà ní ẹni tí wọ́n nídìí ìrànlọ́wọ́ ní gbogbo àgbáńlá ayé káwọn èèyàn ra wọn lọ́wọ́ ni. Wọ́n máa kọ̀wé lẹ́tà sí wọn pé àsìkò ajé fẹ́ tó ràn wá lọ́wọ́. Nísìnyí, àwọn náà wá dẹni tí gbogbo ayé ni wọ́n tó ń wojú láti jẹ́ kí wọ́n tó ràn wá ayé lọ́wọ́. Tí ìwọ náà bá wá lè gbìyànjú, tó bá lè pa gbogbo tó ń ṣe tì lásìkò tí ìrù bá tó tọ̀ ń kírun yẹn. Gbogbo nǹkan pátápátá lọ lóò padà pa láṣẹ fún èèyàn bẹ́ẹ̀ tí ó padà mọ́ wá ṣe ìbọ̀ yìí sí irú èèyàn bẹ́ẹ̀. وقال رسول الله صلى الله عليه وسلم ايضا من تودع بدماء الجار اوريد توبا انا محمد سوري كي صلى الله عليه وسلم انت باغي يوجي توبا شالو ولا بلو مي توما وصلى خلف الامام توا تلي توا كيرو بلو امام تي او مو ايداجو اي القاري توما داجو رو بي توبا شي ميستيك نو مو تو في دابادا توما فين تو تلي فقد استحق رحمة الله الباري. تابي تابي وسي إني يتي قادي كيولو. الله نعم. وقال عليه السلام. صلاة الرجل مع الجماعة. ريت هباري نتوكيرو كدو جماعة. أفضل من صلاة 40 سنة. أولو في اللولا جو إني توفي تنكيرني نولي فودين دي جوملو. Fi bẹ̀tìyì mọ̀fáradà. Òní di ogójì ọdún. Abàyìnà sànà. Èyí ojú ọ̀kà tó bá kí ní jàmá. Ẹni tí wọ́n kí tiẹ̀ nù lé ti ń da kí lóun nìkan. Èyí ojú ọ̀kà yẹn ó fi lọ́la ju gbogbo òru túrú èèyàn bẹ́ẹ̀ kí fún ìdí ogójì ọdún lọ. Wakọ́lá Aidan. Ọ̀rẹ́ àná màmá tó sọ wípé. Mọ̀sọ́là Sọláwàtà Hamza máa jàmá. Ẹni tó ó rẹ̀ mí òjò ń rọ̀ wọ́n ní inú tí wọ́n ń ta ẹ̀dá lóṣì òun ni kí wọ́n pèrò bá pé àsọ̀lá tó káìrómìnà náà ọ sì wá wà lójú oorun àkọ́kọ́ ló tó tàdá lóṣì òjì yẹn lọ ọ wà lójú oorun wọn gba àsọ̀lá tó rọrùn rẹ sí náà ó rẹ̀ mí ọ dìde ni ọwọ́dọ̀ fi kọ́ra ẹ láti dìde kọ́ kí wọn àṣùbà níjàmá. Fọláwù Hamza tó aṣíyáyìn. Ó ní bí èèyàn bá lè gbìyànjú tó bá ń kírun ní jàmá tàbí tàbí ò sí yóò gèrè kan márùn-ún. Àlọ́ àwẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀. Láyé sí Google Fọ́kọ̀rọ̀. Ní ti ń gé oṣù oníjẹ́ ti ẹ̀ mọ́. Fi dúnìyà. Èèyàn mélòó ni ìrun wákàtí márùn-ún àwọn lọ́sẹ̀ kan délẹ̀ tó wá kí ní jàmá kó nà ká bí pẹ̀tọ̀ ìrun mi lọ́sẹ̀ yìí. Mo káyí mùsùlùmá níjàmọ́ ọbẹ̀, mo káyí láì níjàmọ́ ọbẹ̀, mo kí aṣọ níjàmọ́ ọbẹ̀, mo kí mọ́ndúrú níjàmọ́ ọbẹ̀, mo kí ìṣá níjàmọ́ ọbẹ̀, ọwọ́ kí láti jọ Sunday bẹ́ẹ̀, Monday bẹ́ẹ̀, Tuesday bẹ́ẹ̀, Wednesday bẹ́ẹ̀, Thursday títí, àfi tí wọ́n á mọ́sẹ̀ míì. Ọlọ́run ní àná Mahama sọ wípé ẹni tó bá lè gbìyànjú tó bá lè ṣe bẹ́ẹ̀. Láyọ̀ sí gbogbo Fakara. Wà láyé oṣù oníjẹ́ tó ní tọ̀ yẹn. Èèyàn mélòó, wà láyé gbogbo tí ń jẹ́ ọlámbẹ́ nù Islam àmọ́ ni. Àmọ́ ni àìmọ́ yẹn kò jẹ́ ká mọ̀ wípé ọlámbẹ́. Gbogbo nǹkan ní ìta àṣẹ mọ wákàkiri táàmọ́ lé kiri. Ọlọ́run ọba ti parí ẹ̀ sínú Islam ṣùgbọ́n àti wá tẹ̀lé látara afẹ́wá jíjẹ afẹ́wá múmu afẹ́wá níná afẹ́wá lílò kò jẹ́ ká lè mójútó àwọn nǹkan tọ́lọ́run ọba ṣe létò ilẹ̀ yẹn irun nìkan ni o kò tí ì mọ pé ọṣẹ àṣàrù láàyè o kò tí ì mọ pé ọṣẹ àṣàrù fáànù náà bí o ọwọ́ àríwọ̀n kí ọkì ní wákàtí márùn-ún ọkì pẹ̀lú jọmọ́ ànábì ní nǹkan márùn-ún èèyàn mọ̀ jàǹfààní ẹ̀ àkọ́kọ́ náà tí ń jẹ́ òṣì òní jẹ́ tọ̀hún kí ló tẹ ẹlẹ́ẹ̀kejì mú bẹ́ẹ̀ kọ́.
يرفع الله عنه عذاب القبر ọlọrun ni tin je iya ti mo nge daninu sare iya be ori je ni tohun yen wasalis eleketa yuta kitabuhu bi yaminihi tabi tabi o si be ni yen ba fi ku nigba to ba mo gba tira te yen won kokon ngba yo gba ti e apo otun ni tira re o je warabiyo elekerin yamuru ala sirati kalbarki lukhatif oni to ba di ojo gbele kiyama afara sirati gbogbo wa la mo ku o da gege bi won awon birin tin rin bayi no lo tun awon ju re lo eni to ba wa ki oni je ama oni yo koja lori afara sirati gege bi amana mana o te ni mo ko koja ala khamis ele karun yudkhiluhu Allah wal jannata bila hisabin wala asab oni pe ni ro eni be yo wo gba ni janna oni dera Allah pelu kini bila hisabin wala asab la ni siro pe won siro se lesi ni ji yakaka Allah eyan me lo lo wa nkiru ni jama o e so fun me naka boya mo le nkan ti o dide pe wallahi mo ki jama mi laarin ose kódà ìjọ kan ṣoṣo délẹ̀ bóyá kó dìde gbé mo ká ṣùgbà níjàmọ́ àdé ni o mo kí àìlà bẹ́ẹ̀ mo kí àṣù bẹ́ẹ̀ mo kí mọ́ndù bẹ́ẹ̀ àwọn àwọn nǹkan tí ò sí káàkiri mo rán ọ̀tún náwó àwọn nǹkan tí ò sí káàkiri ìsìláàmù ti fi gbogbo ètò lẹ̀ tó ń fi mú rọrùn tó lè lé òṣì jìnnà sí wa ṣùgbọ́n àwa máa ń rò pé ká sá gìrìgìrì ká jí nídàájí ká lọ ọjà ká lọ ìgbọ́mọ̀ta ká lè kó ká sọ lọ bí ká sọ lọ sọ́hùn abìlífù pé yẹn ni ó lè sọ wá déèyàn ní tó sì lè sọ wá déèyàn lápàtì yìí o náà. wákè mú sọlá àtàwà tún sàkátà. torí ẹ ọlọrun ní wá kí mú sọlá tà. wá tún sàká. ọlọrun ni ẹ kírun irun wákàtí márùn-ún ọ̀rọ̀ yẹn ní fún gbogbo wa ẹ kí. Wà tún zakat ọlọ́run ni ẹyọ saka saka yìí ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ ká tó bọ́ sínú tan anabi musa àwọn ní ìdíkà tìrìtì saka yìí tunapẹ̀ ní saka tó kó sínú pọ̀ èèyàn wọn yọ sàkálẹ̀ kan lọ́dún nínú owó tọ́lọ̀ ń bá fún èèyàn èèyàn wọn yọ nú owó èèyàn wọn yọ ẹni tó bá ń ṣe nǹkan ọ̀pìn àwọn yọ ẹni tó bá ní gold tó pọ̀ àwọn yọ sàkà lórí ẹ̀ èèyàn mélòó ni ìwọ̀n yọ sàkà àwọn owó ló yẹ ká yọ sàkà fún àwọn owó ló tọ́ sí ká mọ gbé sàkà fún à ń bọ̀ lórí ẹ̀ ọlọ́run ọba yóò bọ̀ wá láṣìírí náà. wákàwù máa rọ̀ kìín ọlọ́run ní ẹgbìyànjú ẹ̀tẹ̀ kọ̀kọ̀ máa rọ̀ kìín pẹ̀lú àwọn tí wọ́n tẹ́kọ̀kọ̀ ẹ̀rù kú pẹ̀lú àwọn tí wọ́n rù kú. kẹrìgbọ́rọ̀ jọ̀mọ́ náà ní sọ yẹn ìwọ náà jẹ tí o mọ orúkú pẹlú àwọn olówó kó o. ata mọ̀rọ̀ náà sàbẹ̀lẹ̀ bìrì wà tán sáwọ̀nà fúsà kan. ọlọ́ni ata mọ̀rọ̀ náà sàbẹ̀lẹ̀ bìrì wọ́n ní àwọn ọmọ bani israel ọ̀hún yakuba wọ́n gba àwọn èèyàn láṣẹ kí wọ́n máa ṣe rere àbí ká sọ pé lọ́pọ̀lọpọ̀ àáfàá náà yóò máa pa àwọn èèyàn láṣẹ yóò máa ṣe wáhà sí ẹ ṣe dáadáa. ṣùgbọ́n gangan ọmọ oníkẹ́ nígbà dáadáa lọ́dọ̀ rẹ̀ ọlọ́ni àtàwùrù rẹ̀ náà sọ bìlẹ̀ bìrì. ata mọ̀rọ̀ náà sàbìlẹ̀ bìrì wà tán sáwọ̀nà fúsà kan. tàbùrù rẹ̀ náà sàbìlẹ̀ bìrì ọ̀pọ̀lọpọ̀ ọmọ apààyàn láṣẹ ẹni tó jà síwájú baálé ilé ń bẹ nínú ilé yóò máa pàyàwó ẹ láṣẹ kó ṣe dáadáa òun gangan sì ló ṣe dáadáa yìí.
oni yawo mo tin sise ofunlowo ofunlowo nje ko fun yawo lowo ti o se ko owo o se mo pe ki ko ni sise ijoba gbogbo to je to fobirin ko se yo si fe se bi oko yo ma ale ninu ile ata woro na nasa bilibiri ata woro na nasa bilibiri eyin joba na e bala adula se ni won ko fin mo inje ina ko ofin na mo o ta sana afusa ko eyin bi e mo mu eni to ba gbowo olowo e fi aje eyin gangan e kowo je nibi te wa e kowo na ata muru na na sabilibi opopopo ba le le be nule yo ko mo wi o gbe se nti o da o n gaga si ni ala ida ni wa ta so na musa ko eni omo to ko ni ro so mu mi se nle omo bi ro yo ka to ko won ti fi je ko mo imo ye ro o ti je o mo bi ke yan pa ro da lo gbogbo tí èèyàn bá ń ṣe òun làwọn wọn ń rí kò sí kan tó pamọ́ fún wọn ìwà yẹn náà níwàá wà lẹ́mìí wọn pé bàbá mi ṣe báyìí ìyá mi ṣe báyìí ìbílẹ̀ ò ṣe òbí tó mọ́ ọmọ tó ń bọ́ ọmọ wí bó ṣe tí ò dáa tẹ bá sì padà róun náà òun gangan láláì dáa òun gan ní ìdí kó jẹ pa ìjọba tó ń bá wàdú wí àwọn kankan láláì dá àbí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ gọ́ọ̀nà tó jẹ́ gbogbo ẹ̀ yín ó padà kó ń bẹ̀rẹ̀ ẹni tó kó gbogbo owó lọ́nìí àtàmúrú na náà sàbìlìbì àtàmúrú na náà sàbìlìbì wọ́n pa àwọn èèyàn láṣẹ pé kí wọ́n ṣe dáadáa ọ̀pọ̀lọpọ̀ afá àlábá jẹ́bàjẹ́ lọ́wọ́ ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ aṣíwájú lẹ́ẹ̀mọba tí ó dá lọ́dọ̀ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá iléeṣẹ́ onímọ̀wà tí ó dá ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ní ìwọ̀n tí ó dá onísìmọ̀bọ́mọ wí ọ̀pọ̀lọpọ̀ ọba ilé inú ilé onímọ̀ṣe tí ó dá onísìmọ̀báyàwó wí ọ̀run wa ní kí ni wàá ń tún tẹ́tí ló nàlẹ́ kí tá a fà lá ta kì í lọ. wọ́n ta sáwọ́nà àrùn fúnṣà kùn ún wọ́n ta sáwọ́nà àwọn fi gbàgbé ọ̀dọ́ gbàgbé ara wọn òun náà gbàgbé kó òun náà ṣe tí ò dáa kí sì ń pa àwọn èèyàn kan láṣẹ kí wọ́n ṣe tí ò dáa. wàá ń tún tẹ́tí ló nàlẹ́ kí tá a fà. wàá tún tẹ́tí ló nàlẹ́ kí tá a fà. bẹ́ẹ̀ sì ni wàá tún tẹ́tí ló nàlẹ́ kí tá a fà wọ́n ka tí ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba wọ́n gbọ́ wá sí ní gbogbo ìgbà wọ́n gbọ́ lórí rédíò wọ́n gbọ́ lórí tẹlifíṣàn wọ́n gbọ́ tó bá lọ kí jímọ̀ wọ́n gbọ́ lórí ìrìn kódà olórí ìbí náà yóò fi kọrin gbogbo ọ̀nà ní ọ̀rọ̀ ọlọ́wọ́n bá ń gbà jáde láti lè máa mọ̀ pé láti fi sá fún wọn àbàjẹ́ lọ́nà kan. tẹ́tí lóhùn náà ní kí káàbà àfàlà táàkì lóhùn. ní àfàlà táàkì lóhùn ẹ ní làákà yìí ni ìwọ tó ń bá ìlú tún tí ò dáa kí ni iṣẹ ọwọ tiẹ náà. wá sàyìn òbí sọ́bù ìwà sọ láti. ọlọ́wọ́ ni wá sàyìn òbí sọ́bù ọlọ́run ní ẹ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ èmi ọlọ́run ọba ẹ wá pẹ̀lú sùúrù. wá sàyìn òbí sọ́bù. owó lẹ fẹ́ ní ẹ farabalẹ̀ ẹ béèrè ẹ ti sùúrù. ọmọ lẹ fẹ́ bí ẹ farabalẹ̀ ẹ ṣe sùúrù. ipò lẹ ń wà ní ẹ farabalẹ̀ ẹ ṣe sùúrù. mò ń bọ̀ ọlọ́run bá ti yá lógún ọdún gbàsà yorùbá. èèyàn mọ́ bàbá èèyàn mẹ́ta olókìrun tó farabalẹ̀ tó béèrè tó ń fẹ́ níwájú ọlọ́run ó bá ti sálámà àṣàmà ìgbọ̀n àtàlà sálámà ẹ̀ náà wàràwàrà ni ó ti bẹ́ẹ̀ ta. tẹ̀bá wá bèèrè pé mo ló ń lọ ẹ padà bá tó tún ọba yẹn kan lọ́jọ́ ń ta ni. tẹ̀bá rí pé èrè kúrò ló ń lọ ó lè délé kó lọ sùn.
te ba be bi ndu na o le de ko ma lo video olorun si lo wa pelu eyin to ye ko bere to fe lowo e olorun wa sai no bi sabo e mere te fe pelu suru ni o nito ko ana muhammad gan fun ara re sallallahu alaihi wasallam onna mere to fe pelu suru kisi pele kan na ta na bi pe pe na lori yen da lo ana muhammad ta tele sallallahu alaihi wasallam ijo kan ko sin ka kan le sonje ko so do fira asuka si ba to awon eyawo ta ku la na bi o ni jade nle sallallahu alaihi wasallam ah ni ndajo lo velo kiru aila to kana bi lo kiru ba won yan an awon yawo ni won ni jade nle ah ibi pa wa sallallahu alaihi wasallam o aka won oke lara o gba won oke won de de niyan on lo ba na muhammad sallallahu alaihi wasallam ira nabi se bi tori ti e lolorun bi da wa Olorun lase ko so wa di goal good in to mo ta don mo di nlowo lo ah ana bi le ko ri be sallallahu alaihi wasallam e bawo ni mo ji fe mo pe do fo lohun nigba to se lana ta nje ta mu ta nu ta nlo eni kan o mo o wa bere si ri ba kan ni ni ka wa la mo pariwo ara o e pada sare yi anabi o se be sallallahu alaihi wasallam gbogbo nkan o ti n gbe lápèjúwe dídá tọ́lọ́ ń dá wa ó dá wa pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ó dá wa pẹ̀lú bí omi ọ̀run à ń dàgbà lógójì ọjọ́ ogójì ọjọ́ ogójì ọjọ́ ogójì ọjọ́ tá a fi dáńtádà nínú ìyá wa àwa délé ayé náà ó rọ ọlọ́run lọ́rùn ká máa sọ̀rọ̀ níjọ́ kan ṣoṣo ṣùgbọ́n náà ó rọ ọlọ́run ká máa rìn níjọ́ kan ṣoṣo ṣùgbọ́n ẹ wá béèrè nǹkan ẹ wá lẹ ṣàdúrà àdúrà yóò gbà ọlọ́run ni wọ́n ṣàyínú bíi sọ́búrì ẹ béèrè tẹ ń fẹ́ ìrànlọ́wọ́ lọ́dọ̀ èmi ọlọ́wọ́ bá wá ṣe sùúrù ṣe ti béèrè náà àti òun ní àṣàjẹ́bò làkún fàríyómi ló bí làálà wọn yàn ṣe dóòlù pé mí ni màá dá yín lóhùn fàríyómi ló bí tá a bá fi nígbà wọ́n sì ń tẹ béèrè pé mi náà ni mo lè ṣe màá ṣe fún yín làálà wọn yàn ṣe dóòlù màá tọ yín sọ́nà ọ̀nà tádùn ayé gbàgbà màá fẹsẹ̀ yín lénà. wàá sẹ inú bí sọbùrì wà sọlá. lẹyìn náà wàá sọ láti ẹ má gbàgbé irun gẹgẹ bá ti sọ irun kíkí ọrọ yẹn ni. wàá iná kẹ̀bíra tún ìlà alárúkọ ṣí. wàá iná kẹ̀bíra tún ìlà alárúkọ ṣí. ẹ rí ìrùn yẹn rárá ó tóbi ó tóbi lẹ́mìí àwọn èèyàn á ó ní àwọn èèyàn la n tó wúwo lọ́kàn àwọn èèyàn ni láti kí èrò kíkẹ́ ara ẹnu ní ìlú títí. ìlà alárúkọ ṣí àyàfi àwọn olùpáyọ̀ ọlọ́run ba nìkan ni irun kíkí wọn ràn wọn lọrùn olùpáyọ ọlọrun ni ó bẹrù pé díàsìkò ọrùn tó yóò kì ẹlòmíì ti di àwọn ọrùn méjì ò tẹ san padà wọn ó ti pọ ju darí. náà. alẹ́ tí ayé sùnú náà lọ wọ́n la kọ́ rọ́bì. ọlọ́run ní àwọn owó ní àwọn owó lólùpáyọ ọlọ́run alẹ́ tí ayé sùnú náà lọ wọ́n la kún rọ́bìn. àwọn tó yẹ pé ni wọ́n ti lérò ń gbà pé níjọ́ kan àwọn ò pàdé ọlọ́run ọba wọn. alẹ́ tí ayé sùnú náà lọ wọ́n la kún rọ́bìn. alẹ́ tí ayé sùnú náà lọ wọ́n rọ̀bìhìm olùkáyọ̀ ọlọ́run onírú àwọn èèyàn tó ti mọ̀ pé jọ́ka ń bẹ àwọn yìí kú ò sí ọmọ pé jọ́ka ń bẹ àwọn pàdé ọlọ́run nkún tó fi rí bíbí náà bá fàyínà lákínà kúmí tòrọ́ bí
ọlọ́ni kí ni tó dédé ẹ̀mọ̀ ṣe méjì pé àjíǹde lẹ́yìn ikú ọlọ́ni á padà pé yíde lọ́jọ́ gbé dàrí kìámà. Àlẹ́jì yẹ́ sùúrù náà náà mú lákùrọ́bìnrin. Ó ní ẹni àmọ̀ màá dájú wípé ọjọ́ kan ń bẹ tẹ́ pàdé ọlọ́run ọba lẹ́sẹ̀ ògbè. Wà lọ́wọ́ ilé wọn adúláwọ ilé yẹrìndínlọ́rùn ẹ sì mọ wípé ẹ sì padà sí kí ni á padà wá sí kí ni ọ̀dọ́ náà bá dé gbogbo owó padà sí. Eléyìí ló jẹ́ rántí ìtàn kan tí ọmọ bàbá wa ṣe máa ń dọ́nu wọn pa níjọ́. Wọ́n ní àwọn ọ̀rẹ́ mẹ́ta kan bẹ̀. Àwọn ọ̀rẹ́ mẹ́ta yìí kòríkòsùn ni wọ́n. Wọ́n á yíjọ mọ́ ọsọ kan náà bàbá lòde bàtà kan náà. Àwọn alódìjọ́ kan ìdààmú débọ̀ rẹ àkọ́kọ́ lọ́gàn jó ooru. Kákekuru ó lọ bọ́ rẹ tàkọ́kọ́. Ó ní ìwọ ọ̀rẹ́ mi ìdààmú dé wá sí mi ká lọ. Ọ̀rẹ́ wa ago agogun ooru nídà yìí. Ọ̀rẹ́ ni ò ní bínú ni o. Èmi ò nílè lọ. Ó kú ọmọ bẹ́ẹ̀ pẹ̀lú bá ló jẹ́ pé bá ti sọ̀rẹ́ tó pẹ̀lú lágbájá àti lágbájá yìí. Kó wá jẹ́ pé wàhálà dé. Kó wá bá mi ká lọ onírun. Ó lọ bọ́rẹ́ kejì. Ó dọ́dọ̀ ọ̀rẹ́ kejì ìwọ ọ̀rẹ́ mi ìdààmú dé. Wá sì mí ká lọ. Ọ̀rẹ́ wò pé ó ti dọ́dọ̀ lágbájá. Ó lóun dé bẹ́ẹ̀. Nínú wọn ni lọ ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀ ọ̀rẹ́ dìde kánkànkan ọ̀rẹ́ wa bọ́ ọ̀rẹ́ rẹ̀ yìí dé bọ́ sọ. Ẹ̀wọ̀n ibi tó wọ́n sì lọ́dé ni ìwọ̀n padà mí tò tó lọ́jọ́ ti lọ. Káwọn àjèjọ kọ́ àbí ìdí irun gà. Ọ̀rẹ́ padà lé. Ó wá wọ pé ibi tó ń lọ yìí kò ṣe é dánà. Ó wà lọ bẹ́rẹ̀ kẹta. Kẹ̀kẹ́ ó dọ́dọ̀ ọ̀rẹ́ kẹta ó bẹ́rẹ̀ kẹta ń lé. Ìyẹn ní ṣé kò sí nígbà yìí. Olúwa o wàhálà dé o. Àfikọ́ wá sí nǹkan lọ. Òní ló bá ti jẹ́ bẹ́ẹ̀ kò sí wàhálà. Ìyẹn bá kó sásọ pápápá. Ọ̀rẹ́ kẹta yìí náà ló sin arákùnrin yìí débi tó ń lọ. Kí la fẹ́ lò? Wọ́n ní ọ̀rẹ́ ta kọ́kọ́. Òun náà ni owó. Òyìnbó léde. Sábó lọ́la. Abúlé ẹ̀gbá. Ọjọ́ ta. Gbàrígà. Owó ta wọn káàkiri. Owó náà ni wọn káàkiri. Ọlọ́ni tí kú bá dé. Owó yìí ò ní kú níbi tó wà. Ọ̀rẹ́ ta kọ́kọ́ nù. Èyí tó wà báńkì ò ní kú òkò ní sí lọ́gbà. Tó bá wà lápò ẹ̀ àbí gbà ló ní ẹ̀pọ̀. Ọ̀rẹ́ ta kọ́kọ́ tà ní torí ẹ̀ ṣe wàhálà náà nù. Tá a lè sùn tá a lè wo sí. Ẹlòmíì ò ṣe déédéé nínú jàǹbá lóṣù kan rí. Lọ́sẹ̀ kan pàpà láti wá eléyìí ó yóò tún ti jọ́ ọ̀bẹ kẹtó rí. Ẹ bá sọ pé ìnáwó kan délẹ̀ dá ti mẹ́sẹ̀ ó sá lọ lọ. Tàfi irú ìnáwó ayírí wàtàtẹ̀ kì í yí fàálà ní ìjà ànàmà kọ́ ní fàlàríta. Ẹni tó ń sá pé kí oòrùn ilé ayé kó má pa òun kójó má pa òun. Ó sì jẹ́ irú ẹni bẹ́ẹ̀ kò tún wá sí lọ́run nígbà tí ń bẹ láyé. Wọ́n ní tó bá lọ́jọ́ ọ̀gbọ́n jà nìkan mà. Fàálà mi ń jẹ́ nínú àmàkọ́ ní fàrárì ta. Ibo ni irú ẹni bẹ́ẹ̀ fẹ́ sá lọ kúrò níbi ìyáná. Ọ̀rẹ́ kejì
onani owa oami iyawo atomo. I love you to little. Ah, I'm not here, my life is so. Me, the young. Ain't nothing about your mind, you are. A bottom to me. Oh, ah, want me, I love you. I'm in the former sheriff. In the former sheriff. Only the Kubate. Only. Or let us already, the boss of me. You see, my desire is me. Eh, see, the body didn't want to be. Key. Oh, Billy, I walk on it to find out your work for calling. Kiko, I will be a billion to me, my idolonia, your own name. What up? What did you do? What did you do, Mama? And if they don't. Go around and don't go again. Don't you do cool your massage? I got some other things to turn like a bubble. You my daughter, I'm finding by you, bubble by the you. No, I'm just going to go wrong. Ah, and it's a young man. Hey, young man, I'm going to go to the school. Kini tamo ma wi
Ẹ rántí ànábì Adam. Ìgbà tó jẹ èso. Tó padà bára ẹ ní o, ìwọ́n ń sọ́kà kiri, ọlọ́run wá gbogbo mu lọ ń sá lọ. Olúdúró tì mú ni. Olúwọ́ ọlọ́run bá ní tì mí kí lòun fẹ́ wí tó lọ́ọ́ ti sọ fún mi gbọdọ̀ ṣe tẹ́lẹ̀. Ìgbọdọ̀ jẹ́. Náà. Torí ẹ̀ ẹ̀jẹ̀ ká lọ́ọ́ ti pé ní apadàpadà sọ́dọ̀ ọlọ́run ọba bá tó dá wa. Yá bá ní ìṣirọ́ ìlànà ìsìnkú ní ìmọ̀tì alẹ́ tí Ẹyẹ ọmọ Bani Israẹli, àwọn ọmọ Bani Israẹli, àwọn ọmọ arìnrú, àbí kan sọ pé ní àwọn ọmọ Yakuba, ọlọ́run ní ẹran tí ìdẹ̀rọ wọn ọlọ́run ọba tó ń ṣe léyìn lórí ẹdún ẹwà ẹdún kan tó lè ṣe fún wọn. Ọlọ́run mọ̀ ọ́ promise wọn pẹ̀lú àyàfàkálẹ̀ kan. Tẹ bá lè gbà, tẹ lè mọ kírun, tẹ lè mọ yọ́saká, tẹ pọ́n àwọn òjíṣẹ́ mi lé à. Ọlọ́run ní. Màá kẹ́ yín. Ó wá ka gbogbo ẹ̀ pẹ̀lú ẹ̀ náà gbogbo àwọn. Ọlọ́ni ẹ rántí ìdẹ̀rẹ́ mi o, wà ní ìfọdọ́ ìgbọ́nà ní àlẹ́ mi. Àwọn nọ́ọ̀sì ni wọ́n tún wá lọ́lá jù. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ta ẹ rí tó ń ṣẹlẹ̀ láyé nísìnyí. Gbogbo ká ṣe mọ́tò ni, ká ṣe gílóògùn ni, ká ṣe gbá ni. Ó àwọn ọlọ́run fún nílà ká ìlú bẹ́ẹ̀. Ọlọ́run wọn látẹ̀kùn ní ọmọ náà lájí sí ìnáwózún ẹ̀náwózì ṣe yá. Ẹ dákun ẹ páyọ̀ ọjọ́ tó lé pé ní ẹ̀mí kan ò nílè ran ẹ̀mí kan lọ́wọ́. Ọkọ mi àǹfààní ṣé ò ní kò ní gbà ọlẹ́ ìjọ náà. Bàbá mi olówó ni kò nílé gba ìyàwó àbọ́mọ́ ńlẹ̀. Ẹnì kan ò ní gbẹ ẹnì kan lẹ̀ yọ máa lè fi á má tì í la máa ló ń wàhálà. A ní ọjọ́ àbò ká wàhálà ọmọ wàhálà náà sábọ̀ wàhálà àbò ká wàhálà ọmọ wàhálà náà sábọ̀. Omi yọ máa lè kí á mà. La máa ló ń wàhálà wàhálà ló. Àwọn náà tó gbàgbọ́ àwọn ọ̀la ni ìròlè pọ̀ sí fún ẹbí kan lè gbá ẹ̀jọ́ náà.